Ọdún nìyẹn o, adúpẹ́ kọdún jọ. Gbogbo nǹkan tí ọdún yìí ṣe pẹ̀lú ó dálé lórí ìpasẹ̀ Ọ̀rúnmìlà àti ìṣẹ̀ṣe wa ní àpapọ̀. Nítorí pé tá bá sọ pé ọdún Ifá àgbáyé ò dúró lórí Ifá nìkan, ó dúró lórí gbogbo àwọn òrìṣà tí ó ṣẹ̀ wá láti Ilé Ifẹ̀ tó tẹ̀dó sí ìlú kọ̀ọ̀kan. Àwọn olè tẹni àjẹmógún àgbà náà ní wọ̀rọ̀ wá àti kí àjẹmọ́ àti náà ti lò nítorí ó ti fún wa. Gbogbo wọn náà dẹ̀ ni a péjọ kí a wá bọ́ta wá forí balẹ̀ fún ní Ilé Ifẹ̀, nítorí pé Ilé Ifẹ̀ ni gbogbo wọn ti ṣẹ̀ wá, so ó dálé lórí pé Ilé Ifẹ̀ náà tún gbogbo wa náà tún padà sí láti wá fi orí balẹ̀ fún káàkiri fún gbogbo wọn, nǹkan tí ó dálé lórí nìyẹn. Oyè, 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 oyè. Ifá ní kí ló ṣe yín ò tí ẹ̀ kó kiri kó tó. Oyè. Pé mo nífẹ̀ẹ́ ìṣẹ̀ṣe àti pé nǹkan tó bí mi sínú ènìyàn. Èrò Ọ̀rúnmìlà ni wọ́n jìjọ rò. Oyè. Ifá ní bó bá ṣe pé òun mọ̀ ni. Oyè. Ó ní ewé pàtọ́mọ́ ni ó pa wọ́n lẹ́nu mọ́. Oyè. Ewé máa dánwò kò ní jẹ́ wọ́n lè dánwò. Oyè. Ó ní ewé. Ìgbìyànjú tí mo lè gbà wọ́n lọ́rọ̀ ìṣẹ̀ṣe, lákọ̀ọ́kọ́ ìṣẹ̀ṣe dùn, ìṣẹ̀ṣe dẹ̀ nítumọ̀. Lóòótọ́ ẹlòmíì lè máa wò ní pé oníṣẹ̀ṣe ẹni ìdọ̀tí ni wọ́n, olóòórùn ni wọ́n, igbá kan àwo kan, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá. Ìṣẹ̀ṣe jẹ́ nǹkan tó ń pé gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire tó gbúdọ̀ ní pàtó. Wọ́n gbà wọ́n níyànjú pé ẹ jẹ́ ká máa ṣe ìṣẹ̀ṣe, èrè wà ń bẹ o, èrè wà ń bẹ o, ẹ jẹ́ ká súnmọ́ Ifá, ẹ jẹ́ ká súnmọ́ ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe ló láyé o. Ìṣẹ̀ṣe ò dálé lórí ní pé èèyàn nífá bótú àti same time ló tún dálé ní pé àti fàtún nífá. Because oníṣẹ̀ṣe ó gbúdọ̀ nígbàgbọ́ ní pé àwọn irúnmọlẹ̀ ń bẹ. Tí ẹ̀sìn àjòjì tó dé, àwọn irúnmọlẹ̀ là ń ké pè, là ń sátọ̀. Tí ẹ̀sìn àjòjì tó dé, àwọn irúnmọlẹ̀ ló ń gbà wá, ìpasẹ̀ àwọn irúnmọlẹ̀ là ń tọ̀. Ó lè wá jẹ́ nígbà ìgbà tí àwọn ìṣẹ̀ṣe wá, àwọn ẹ̀sìn àjòjì wá dé làwọn sọ́pà ní ṣe ti ìṣẹ̀ṣe mọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Oríṣiríṣi èyí tí mo ti jẹ́ bí káwọn èèyàn máa pè mí pé àwọn fẹ́ kí n bá wọn ṣe advertisement pé àwọn fẹ́ lò mí that I should help them. I don't expect this. Everybody, mo dúpẹ́ lọ́wọ́ Ifá o, mo dúpẹ́ lọ́wọ́ Irúnmọlẹ̀. Bẹ́ẹ̀ Yorùbá náà ti bọ̀ wọ́n ti sọ pé odò tó bá gbàgbé orísun ẹ̀ ó di dandan yóò gbẹ, orísun tọ̀dọ̀ wa ò dẹ̀ ní gbẹ. Ìṣẹ̀ṣe ó máa gbèrò ní, a máa pọ̀ sí ní, ìṣẹ̀ṣe ò dẹ̀ ní dàrú, kò ní yí wa lórí. Ọgbọ́n ìmọ̀ náà làwọn máa fi ṣe, ọgbọ́n ìmọ̀ tá dẹ̀ fi ṣe náà kò ní jọba. Nǹkan tí mo tún rí lórí ìṣẹ̀ṣe náà nìyẹn. Orúkọ mi ni Ọ̀yáwándé Àjọkẹ́. Orúkọ tèmi ni Babaláwo Ifádàmọ́lá Fákóyọ̀kan. Èmi àròyìn bí Ifá ṣe dùn tó ọ̀pẹ́pẹ́, máa ròyìn bí Ifá ṣe dùn tó ọ̀pẹ́pẹ́, lọ́jọ́ èkú elékú ọ̀pẹ́pẹ́, elékú ò gbọ́dọ̀ bínú, elékú ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀pẹ́pẹ́, bó bá fọ̀hún Ifá pa. Ifá mo dúpẹ́ o, mo dúpẹ́ ọdún jẹ́, mo dúpẹ́ ọdún tó ń bọ̀ o, mo dúpẹ́ ọdún tó kọjá lọ.